ọmọ wọn ní Ilobu Asake o, ọmọ wọn ní Ilobu Asake, ọmọ arárọ̀ mọ́ra aṣọ mẹ́bàáyí lọ́mọ oníbò ẹja. Ìlú Ògo ni wọ́n ń pèlè àwọn bàbá tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni. Ogun jàjàjàjà kókó yín lẹ́rú rí o, gbógun bá gbà wájú àtẹ́ni ará tápà lókè ọ̀yà. Òbí ń já tápà lérè ń pè Olúbísí o, ọmọ ẹ̀ kò yáyò níjọ́ òkú tápà mi ò ní sí nlé, nítorí àti sìnkú tápà ó ṣòro. Níjọ́ tápà bá kú wọ́n á ní àwa òtútù òwú, wọ́n á ní àwa afárá oyin lọ. Òtútù òwú sọ pé afárá oyin sàn wọ́n gógó. Ẹ̀sọ́ mi yẹ tápà ọmọ afa àmúṣelú. Bí mo bá lówó n ó mọ̀mọ́ bá tápà lọ, bí mo ò lówó lọ́wọ́ máa ya padà bìrìbìrì. Mo kí ìgúnnú ranjú kókó, ọmọ aráràn má máa raṣọ, ọmọ wọn ní Ilobu Asake, ọmọ agbádògùn ọ̀gẹ́ fún orí bí ìjà nínú ilé àwọn bàbá rẹ̀ ni. Ìwọ lọ máa ṣọdẹ má mú fọ, ọmọ amúfọ̀n máa ṣọdẹ, ọmọ ẹja ńlá ń bẹ lódò nínú ilé àwọn bàbá tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni. Àwa gúnyán kan lẹ́bẹ́ aróga kan mi níjọ àrégbé fún nírẹ̀gbà Òṣòdì ilé. Ẹyẹ lòun ò níyàn jẹ bẹ́ẹ̀ lòun ò lọ́ka jẹ nínú ilé àwọn bàbá tí wọ́n gbé bí ọlọ́mọ. Làbámúyàn gan díẹ̀ àmọ́ kà bàbá díẹ̀ àrégbé fún nírẹ̀gbà Òṣòdì ilé. Lẹ́yẹ bá ń jó ẹyẹ ń jó jìgìjìgì, ọmọ ibi tí ń pẹ̀yẹ lóko lónìí. Mo rí bá lọ́dọ̀ àwọn bàbá tí wọ́n gbé bí ọlọ́mọ. Ilobu Asake sá ní sẹ́lẹ̀ àwọn bàbá tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni.